wọlé kìnìún dágbére lọ. Èmi làwọn ìjòyè wá rí fín káàsà mo máa káàsà èmi mà ní èmi ẹkùn mọ́ ara mi kẹ̀ èmi ọmọdé báyìí èmi pé ìpàdé kí àwọn olóyè wá bá mi láàfin wọ́n máa rí mi gbọ́ níbí iná wá bá mi èmi ọmọdé báyìí fún ara mi kẹ̀. Kábíyèsí o. Ẹ má bínú pé mi ò tó àgàgà jígì mo pẹ́ dé. Ẹ má bínú, kábíyèsí o. Ìwọ sọ lẹ́nu pé ìwọ pẹ́ dé. Èmi pè pàdé. Ẹ̀yin pẹ́ sáàfin mi ọba dẹ́gba yìí fún ara mi kẹ̀. Èmi tí mi ò náànú lójú rárá. Mo máa ra mi ojú ikú rẹ̀. Èmi. Ẹ̀yin ẹ̀ṣọ́. Ẹ lọ pa. Kábíyèsí. Etí rí. Torí pé pàdé yẹn ẹ lọ pa. Kábíyèsí. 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 Èyí ṣe ẹ ti pa gbogbo àwọn ará ìlú tán. Ìgbà tẹ́yìn kọ́lọ́pàá ọ̀tún kí ni tèmi tò sí. Kábíyèsí. Kí wọ́n ẹlẹ́sẹ̀ wà nínú ìlú. Dárí lọ. Kábíyèsí o. Èmi ọba dẹ́gba yìí fún ara mi. Kábíyèsí o. Mo bá lọ́rọ̀ ọmọgbọ́n ní èmi mo bá lọ́rọ̀ ọmọgbọ́n kẹ̀. Káàsà èmi mà ní. Mo bá lọ́rọ̀ obìnrin, mo bá lọ́rọ̀ ọkùnrin, mo bá lọ́rọ̀ ọmọdé, mo bá lọ́rọ̀ àgbà. Gbá! Orí o sọ yìí, ó ní èmi pa gbogbo aráàlú tán. Kábíyèsí o. Èmi torí mi ti pa ló jẹ́ kí inú ẹ̀ máa dùn. Ẹ̀yin ẹ̀ṣọ́, ẹ lọ pa. Kábíyèsí. Kábíyèsí. Wọ́n gbé ọmọ mọ́ jẹ dé. Èmi ò sì máa ní. Kábíyèsí. Ẹ mú ẹ lọ bá. Láti mú mi lọ. Kábíyèsí láti mú mi lọ. Àfiyèsí o. Kàdé ó pẹ́ lórí o. Ẹ má bínú pé mo pẹ́. Mo sáré títí mo gbàgbé ìlẹ̀kẹ̀ ni. Ẹ má bínú bàbá. Káàsà! Èmi mà ní ọmọdé báyìí. Bàbá. Ìwọ bínú pé ó wá sáà fún èmi. Ó wá sáà fún èmi ọmọdé báyìí. Ó ti wá gbàgbé ìlẹ̀kẹ̀. Àfiyèsí o. Ń gbàgbé ìlẹ̀kẹ̀. Èmi tí mi ò náà nú rárá. Káàsà! Ìlẹ̀kẹ̀ tó gbàgbé mi ó máa ṣe púpọ̀. Ó yá ẹ lọ pa. Àfiyèsí. Nítorí gbàgbé ìlẹ̀kẹ̀. Àfiyèsí. Ẹ lọ pa. Dákun, má ṣe mí wàhálà o. Àfiyèsí. Má tẹ̀lé mi lẹ́rọ̀. Ẹ lọ pa. Ẹ kú iṣẹ́ takuntakun. Torí kèmí lè dùn, ó lè lárinrin ni mo ṣe bá yín ṣàkó ẹ̀rí ni kábíyèsí. Káàsà! Àṣejù máa fi wá pọ̀ lórí àgbà o. Ó bá ẹ̀mí ọba Adégbà yìí fún àǹkó. Bó bá lọ́wọ́ sọkùnrin wá sáàfin mi. Mo dẹ̀ ti wá jẹ̀bi báyìí o. Mo ti wá jẹ̀bi o. Nítorí pé ó wọ sọkùnrin wá sáàfin mi. Oníkèéní lè dùn. Ìnáwó ìwà dùn fún ọ náà báyìí. Ẹ̀yin ẹ̀ṣọ́. Kábíyèsí. Ẹ lọ pọ̀ lórí. Èmi màá nì. Ẹ ṣeun. Kábíyèsí. Wọ́n lọ pọ̀ lórí àgbà. Kẹ́kẹ́ tó pamọ́ lẹ́nu. Ẹ lọ pa. Kábíyèsí. Tẹ̀lé mi. Ẹ lọ pa. Kábíyèsí. Kábíyèsí o, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé èmi ìyálóde mo sáré lọ òde ni kábíyèsí ẹ̀jọ̀ ẹ má bínú kábíyèsí ẹ̀jọ̀. Ìwọ ìyálóde àbí kí ló pera rẹ? Ìwọ sáré lọ òde. Nígbà tí èmi ọba Adégbà yìí tí mo pè é sáàfin mi, ìwọ wá sáré lọ òde. O ti wá fẹ́ lọ òde òun báyìí o. Yóò wá lọ òde òun. Ẹ̀yin ẹ̀ṣọ́ mi, ó mà sáré lọ òde lóòótọ́. Ẹ lọ pa. Kábíyèsí èmi ìyálóde kábíyèsí ẹ̀jọ̀. Ẹ lọ pa. Dákun, má tẹ̀lé mi. Kábíyèsí. Ìwọ lórí kékeré náà sọ̀rọ̀. Ó ń gbin lẹ́gbẹ̀ẹ́ mi ọba Adégbà yìí. Ọba tí ò láàánú kankan rárá. Fún ìdí èyí torí ogbí. Lẹ́gbẹ̀ẹ́ mi ọba Adégbà yìí. Ẹ̀yin ẹ̀ṣọ́. Kábíyèsí. Ẹ lọ pa. Kábíyèsí ẹ̀jọ̀ ẹ dákun kábíyèsí wọ́n máa mú mi lọ. Ẹ lọ pa. Ọmọdé ìlú. Ọmọge ìlú yìí. Òun náà wúkọ́ lẹ́gbẹ̀ẹ́ mi ọba Adégbà yìí fún ara mi.
ẹ̀yin ẹ̀ṣọ́ kábíyèsí. ẹ lọ pa kábíyèsí ẹ lọ pa kábíyèsí ẹ lọ pa ẹ lọ pa ẹ lọ pa. Àwọn ìwà yájú sí ìmọ̀ ọba adégbà ìmọ̀ràn. kábíyèsí o àti pa gbogbo wọn tán o ta ló tún kù. Káàsà! Ẹ ti pa wọ́n tán. Wọ́n ń bèrè pé ta ló kù ìmọ̀ ọba adégbà ìmọ̀ràn mi kẹ̀. Ìwọ ń bèrè ta ló kù. Ẹ̀jọ̀ ńlá o. kábíyèsí. Ẹ lọ pa. kábíyèsí o tó bá lákun dìde. Ẹ lọ pa. Ká yan gàrí láyé. Èmi ọba adégbà ìmọ̀ràn mi. kábíyèsí o. mo ti ṣiṣẹ́ bẹ́ẹ̀ ti rán mi. ta ló kù tá fẹ́ pa báyìí. Káàsà, èmi ọba adégbà ìmọ̀ràn mi ọkùnrin mẹ́ta. Èmi tí mo wọlé kìnìún tí kìnìún sá lọ. Èmi mà ní. Ẹni tó kù tó pa àbí? bẹ́ẹ̀ni. Kò sí wàhálà. Èmi náà wọn ṣe púpọ̀. Ngbà. Anyaga rẹ. Ó ti wá dá báyìí. Mo mà ti pa gbogbo aráàlú tán. Mo ti pa ọ̀tún, mo ti pa òsì, mo ti pa gbogbo àwọn ìjòyè mi, mo ti pa ọmọdé, mo ti pa àgbà. Ta ló wá kù tí mo fẹ́ pa báyìí o? Ta ló kù tí mo fẹ́ pa? Mo mà ti pa gbogbo ìlú. Ta ló wá kù? Dad, I'm writing this letter just to let you know how I feel down in my soul.